on grade level 17 to oversee the affairs of the corporation in the interim care services and facilities available at the primary health care centers across Oyo State. This charge was made by stakeholders during a citizens' town hall meeting convened to strengthen public trust and encourage greater participation in Nigeria's primary healthcare system. Details of the event held at Local Government Service Commission Training School, Secretariat Agodi Ibadan, are presented by the Governor's Office correspondent, Olalekan Sulaiman. In a bid to strengthen public trust and participation in Nigeria's primary healthcare system, the Oyo State Primary Healthcare Board, in collaboration with the National Primary Healthcare Development Agency and the Center for Communication and Social Impact, organized a platform for nursing and expectant mothers, as well as other key stakeholders, to share their views on the quality of service and facility at primary healthcare centers across the state. In its opening address, the Executive Secretary of the Oyo State Primary Healthcare Board, Dr. Muhyiddin Olatunji, represented by the Director of Disease Control and Immunization, Dr. Oshoko Oluyemi, emphasized the importance of citizen engagement, noting that it will give the participants opportunities to share their ideas on how primary healthcare centers can better serve their communities. Dr. Olatunji noted that the state government, under the leadership of Governor Seyi Makinde, remains committed to ensuring the provision of quality and accessible healthcare services to all residents of the state. As stakeholders in ensuring a strong primary healthcare system, and what do we mean by strong primary healthcare system? A primary healthcare system that will attend to the key health issues of the state and find solutions to it. We believe that community participation is one of the pillars of PHC, and without community participation, PHC may not really get well established. And so today's meeting is trying to strengthen community participation, strengthen the citizens, and thereby strengthening a PHC system that will be long-lasting. Also speaking at the event, Mrs. Alima Yusuf, our scientific officer representing the National Primary Healthcare Development Agency, Abuja, Ayomide Ladipo of the Center for Communication and Social Impact, and Olanide Samuel, the Oyo State Healthcare Promotion Officer, urged the participants to help spread the message on the importance of utilizing primary healthcare services. They also pledged to sustain synergy with relevant healthcare stakeholders in the state to further strengthen the delivery of quality healthcare services. A lot of people, especially in our country, they don't have the access to secondary healthcare. So if the primary healthcare services are not strengthened, there is no how these people will have access to healthcare at all, and it would be a disaster. One of the reasons why we're having this town hall today is for citizens to know the efforts of the government and to be able to give the government feedback on what they are going through at their facilities and what more the government needs to do to deliver quality primary health care across Oyo State and in Nigeria generally. All those things are key and important, because when we are talking about access and utilization, all what we talk about, we ginger the community people to access the health facilities. Religious, market, and community leaders present at the event commended the Seyi Makinde-led administration for its notable achievements in the health sector, while some nursing mothers and other participants described the town hall meeting as a laudable initiative that provided an opportunity to voice their concerns and contribute to improving primary healthcare delivery in the state. Olalekan Sulaiman, BCOS News. The chairman, Broadcasting Corporation of Oyo State, Mrs. Dotun Olaitan, has called for more enhanced professional collaboration between Yoruba and English language on-air presenters in the overall interest of the industry. She offered the admonition while hosting members of the Yoruba Sports Broadcasters Association, YOSBA, who were in a courtesy visit
to the BCOS management. In a remarks, the BCOS chairman, Mrs. Dotun Olaitan, acknowledged the contributions of the Yoruba sports broadcasters to media development. She also commended them for their good work. Mrs. Olaitan further pledged the corporation's unwavering support for Yoruba. During the visit, the trio of Shola Ayegbajeje, Obadari Oladoshu, and Olawale Hamzat noted that the BCOS has served as a builder and foundation for many of members of Yoruba, adding that a significant number of sports presenters in the association began their career at the BCOS. The group highlighted their ongoing partnership with different media organizations and solicited continued support for their activities. The visit ended with an expression of optimism by both the BCOS management and members of YOSBA for stronger future collaboration in promoting and developing the media industry. YOSBA, a newly registered body, is an association made up of Yoruba sports broadcasters across various media organizations. The state governor, Engineer Seyi Makinde, has described the death of Mr. Segun Awolowo, the first grandson of the former premier of the Western region, Chief Obafemi Awolowo SAN, as painful and a sad loss to Nigeria. Engineer Seyi Makinde condoled with the chairman of the African Newspapers of Nigeria PLC, the publishers of the Tribune titles, Dr. Tokunbo Awolowo Dosumu, the entire Awolowo family, and the management of Tribune. He described Segun Awolowo, a former executive director of the Nigerian Exports Promotion Council, as a great mind and a great ambassador of the Awolowo family, who made good marks everywhere he went. Makinde prayed to God to grant repose to the soul of the deceased. You can watch us on GoTV, channel 134 and channel 113 on Star Times. And now, before I go, Oyo State belongs to us all. Let's do everything possible to make her great. And that ends Oyo State today. Thank you for joining us. Good afternoon.
Ẹ káàsán, ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́. Adébùkọ́lá Akíntádé òní orúkọ tèmi. Ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pè fún àtúngbéyẹ̀wò owó tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń fún iléeṣẹ́ rédíò àti tẹlifíṣọ̀n ìpínlẹ̀ Ọ̀yọ́ BCOS níhìn bí iléeṣẹ́ wa BCOS kò ṣe tí lè ṣe ojúṣe rẹ̀ dáadáa nípa sísan owó oṣù tuntun tó kéré jù fáwọn òṣìṣẹ́ ọba àti àjẹmọ́nú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lásìkò. Àbá ilé yìí ló jẹyọ nínú àbọ̀ṣẹ́ ìwádìí ìgbìmọ̀lé fún ètò ìròyìn, ìgbóhùnsáfẹ́fẹ́ ẹ̀ka ayélujára àti ìṣàkóso aráàlú lópin ìfikùnlukùn pẹ̀lú àwọn alákòóso iléeṣẹ́ wa BCOS. Alága ìgbìmọ̀lé aṣòfin Akíntayọ̀ fimúfilẹ̀ láti mọ ìpèníjà tó ń bá iléeṣẹ́ BCOS fínra lẹ́ka ètò ẹ̀náwó lẹ́yìn tí gómìnà Ṣèyí Mákindé fọwọ́ sí $1,100 náírà owó oṣù tuntun tó kéré jù fáwọn òṣìṣẹ́ ọba lóṣù kìíní ọdún yìí. Nígbà tó sọ̀rọ̀ nípa owó tí ò tó gbọ́ bùkátà rárá, ó ní èyí ló fà bí iléeṣẹ́ BCOS ṣe ń sanwó oṣù àwọn òṣìṣẹ́ rẹ̀ díẹ̀díẹ̀ nípele níbàámu pẹ̀lú àkàsọ̀ ìgbéka kọ̀ọ̀kan. Èyí jẹ́ kí iléeṣẹ́ náà kó máa fojú winá ìṣòro ọ̀dà owó àwòlókun. Nínú àbá rẹ̀, ìgbìmọ̀ ilé gba gómìnà Mákindé nímọ̀ràn láti bójú wo ọ̀nà tó lè gbà ṣe àfikún owó tó fún iléeṣẹ́ BCOS lóṣooṣù kí owó náà kó sì gbẹnu sókè láti lè borí ìṣòro ọ̀dọ̀ owó àwòlókun. Ó tún ké sí iléeṣẹ́ wa BCOS láti ṣiṣẹ́ tó àwọn ọ̀nà ìlànà pawówọlé lábẹ́lé gẹ́gẹ́ bó ṣe wà nínú ètò ìṣúná rẹ̀ lọ́dọọdún. Ìṣàkóso owó tó ń wọlé lábẹ́lé dáadáa, ó sì ṣètò tó yẹ fún ìfẹsẹ̀múlẹ̀ ìnáwó rẹ̀ kó lè mú àdínkù bá mímọ́ gbára lé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún owó náà. Ní báyìí náà, gómìnà ìpínlẹ̀ yìí Ṣèyí Mákindé retí wà pé yóò gbé àbá ètò ìṣúná ọdún 2026 sí iwájú ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Ajé ọjọ́ 24 oṣù yìí. Gbọ̀ngàn asòfin tó wà ní secretariat Agodi Ìbàdàn. Ó ní àgbékalẹ̀ ètò ìṣúná ọdún 2026 yóò ti wáyé ní nǹkan aago 10 àárọ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà tó darí àgbà fún ṣíṣe ohun gbogbo létòlétò fún gómìnà ṣe wí, àgbékalẹ̀ àbá ètò ìṣúná yìí ṣàmì gbígbé ìgbésẹ̀ akin láti ètò fìtàn balẹ̀ lábẹ́ ìlànà ìṣèjọba Mákindé, ẹni tó fira rẹ̀ jìn fíkó àkóyawó àti ṣe ojúṣe rẹ̀ dojú àmì. Àwọn lọ́gàálọ́gọ̀ òṣìṣẹ́ lẹ́nu iṣẹ́ ọba àti àwọn ìkàn tọ́rọ̀ gbèrú ìrètí wà pé yóò wà ń kalẹ̀. Àwọn tí wọ́n ń retí onígbákejì gómìnà amòfin Báyọ̀ Lawal, adájọ́ àgbà nípìnlẹ̀ Ọ̀yọ́, adájọ́ Ìyábọ̀ Yẹ̀rímà àti àwọn èèkàn míì. Ní báyìí náà, ìjọba ìpínlẹ̀ tó wọ́ sí ìyànsípò Ọ̀pẹ́ni Gúnlé United gẹ́gẹ́ bí alákòóso olùdarí fún iléeṣẹ́ BCOS níhìn ìgbà tí wọn yóò fi máa yan ọ̀gá àgbà tuntun fún iléeṣẹ́ náà. Èyí jẹyọ nínú àtẹ̀jáde láti ọ́fíìsì olórí òṣìṣẹ́ ọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Akọ̀wé àgbà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iṣẹ́ Ọ̀gbẹ́ni Mustapha ló fọwọ́ sí àtẹ̀jáde náà lórúkọ olórí òṣìṣẹ́ ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó sì sáré rẹ̀ sí alága iléeṣẹ́ wa ní padà níbàámu pẹ̀lú ìbéèrè rẹ̀. Àtẹ̀jáde yìí ni olórí òṣìṣẹ́ ọba tó fọwọ́ sí ló ti sọ pé kí Ọ̀gbẹ́ni Kúnlé Junaid tó wà ní àkàsọ̀ owó oṣù 17 kó sì máa rí sí ètò àkóso iléeṣẹ́ náà lọ fún ìfẹsẹ̀múlẹ̀ ètò àkóso àti ìlọsíwájú iléeṣẹ́ ọ̀hún. Àwọn ìyálọ́mọ àti àwọn aláboyún ni wọ́n ti rọ̀ láti ṣàmúlò ètò ìlera tó pójú owó láwọn ibùdó ètò ìlera alábọ́dé tó ń bẹ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìjẹyọ níbi ìpàdé ìlú tí àwọn ìkàn tọ́rọ̀ gbèrú tí wọ́n ṣètò rẹ̀ láti lè jẹ́ kí àwọn aráàlú ní ìgbẹ́kẹ̀lé kíkún nínú ètò ìlera alábọ́dé lórílẹ̀‐èdè yìí. Akọ̀ròyìn wọn Ọlálékan Sulaiman kò gbẹ́yìn níbi ètò náà tó wáyé ní secretariat Ìbàdàn. Ìròyìn tó kù rèé lẹ́nu Dámilọ́lá Owólabí. Nínú àyàn láti lè jẹ́ kí aráàlú ní ìgbẹ́kẹ̀lé kíkún nínú ètò ìlera lábọ́dé, àjọ tó ń rí sí ibùdó ètò ìlera lábọ́dé nípínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àjọṣepọ̀ àjọ náà tó jẹ́ tìjọba àpapọ̀
tó fi mọ́ ibùdó tó ń rí sí ìbánisọ̀rọ̀ ṣàgbékalẹ̀ ètò kan fáwọn ìyálọ́mọ àtàwọn aláboyún tó fi mọ́ àwọn ìkàn tọ́rọ̀ gbẹ́rù láti fi èrò wọn hàn lórí ipò tí àwọn ibùdó ètò ìlera alábọ́dé wà yíká ìpínlẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀, akọ̀wé àjọ tó ń rí sí ètò ìlera alábọ́dé nípínlẹ̀ Ọ̀yọ́, dókítà Muideen Ọlátúnjí, ẹni tí olùdarí ẹ̀ka tó ń dènà àjàkálẹ̀ àrùn àti abẹ́rẹ́ àjẹsára ṣojú fún dókítà Ọ̀ṣọ́kọ̀ Olúyẹmí, tẹnumọ́ pàtàkì lílọ́wọ́ aráàlú. Ó ní yóò fún àwọn olùkópa láǹfààní láti sọ èrò wọn lórí ọ̀nà tí àwọn ibùdó ètò ìlera yóò gbà mú yányán sí i. Dókítà Ọlátúnjí tẹnumọ́ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìdarí gómìnà Ṣèyí Mákindé ti mú ìpèsè ètò ìlera tó pójú owó lọ́kùnkúndùn. Nígbà tó ń sọ̀rọ̀, arábìnrin Halima Yusuf tó ń ṣojú ibùdó ètò ìlera alábọ́dé tó jẹ́ ti ìjọba àpapọ̀ nílùú Àbújá, Yọ̀mídé Ládípọ̀ láti ibùdó tó wà fọ́rọ̀ ìbánisọ̀rọ̀, àti Ọlárìndé Samuel tó jẹ́ ẹni tó ń ṣàgbélárugẹ ètò ìlera nípínlẹ̀ Ọ̀yọ́ rọ àwọn olùkópa pé kí wọ́n fọn rere pàtàkì ṣíṣàmúlò ètò ìlera alábọ́dé àtàwọn àǹfààní tó wà nínú rẹ̀. Bákan náà ni wọ́n béèrè àjọṣepọ̀ tó gún láàrin àwọn ìkàn tọ́rọ̀ ìlera gbèrú nípínlẹ̀ Ọ̀yọ́ láti lè jẹ́ kí ètò ìlera kó gbópọn sí i. Àwọn aṣáájú ẹ̀sìn, àwọn aṣáájú ọjà tó fi mọ́ àwọn aṣáájú agbègbè tí wọ́n wà níbi ètò náà lu ìjọba gómìnà Mákindé lọ́gọ ẹnu fún ọ̀kan-ò-jọ̀kan àṣeyọrí tí ó ti ṣe ìlẹ́ka ètò ìlera. Àwọn ìyálọ́mọ náà àtàwọn olùkópa ṣàpèjúwe ìpàdé ìlú náà gẹ́gẹ́ bí ojú inú tó dára láti lè jẹ́ kí wọ́n lọ́wọ́ nínú àgbéǹde ẹ̀ka ètò ìlera lábọ́dé nípínlẹ̀ yìí. Dámilọ́lá Owólabí ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Alága iléeṣẹ́ wa BCOS ní Dọ̀tun Ayọ̀lá Ìtàn ti pè fún àjọṣepọ̀ tó gúnmọ́ láàrin àwọn akọ́ṣẹ́mọṣẹ́ atọ́kùn ètò lédè Yorùbá àti òyìnbó fún ìfẹ́ àti ire iléeṣẹ́ náà. Ó sọ̀rọ̀ ìmọ̀ràn yìí nígbà tó ń gbàlejò àwọn ọmọ ìgbìmọ̀ ẹgbẹ́ atọ́kùn ètò eré ìdárayá lédè Yorùbá YOSBA tí wọ́n kàn sí ìgbìmọ̀ aláṣẹ iléeṣẹ́ wa BCOS níhìn-ín. Nínú ọ̀rọ̀ rẹ̀, alága iléeṣẹ́ wa Dọ̀tun Ayọ̀lá Ìtàn mọ rírì ipa takuntakun táwọn atọ́kùn ètò eré ìdárayá lédè Yorùbá ń kó fún ìlọsíwájú iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Ó tún mọ rírì wọn fún iṣẹ́ takuntakun èyí tí wọ́n ń ṣe. Ó wá ṣèlérí àtìlẹ́yìn iléeṣẹ́ wa fáwọn ọmọ ẹgbẹ́ YOSBA. Nínú ọ̀rọ̀ tọ̀tọ̀ táwọn náà sọ, Ṣọlá Ayégbajẹ́jẹ́, Babádàrẹ Ọládòṣù àti Ọláwálé Hamzat ní iléeṣẹ́ wa BCOS jẹ́ ibùdó tí wọ́n ti ń ṣe àwọn agbóhùnsáfẹ́fẹ́ jìnnà àti ìpìlẹ̀ fún gbogbo ọmọ ẹgbẹ́ YOSBA. Wọ́n ní púpọ̀ nínú àwọn atọ́kùn ètò eré ìdárayá ló bẹ̀rẹ̀ iṣẹ́ tó ríran láti iléeṣẹ́ BCOS níhìn-ín. Wọ́n mẹ́nuba àjọṣepọ̀ tó gúnmọ́ tí wọ́n ti ní pẹ̀lú àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tí wọ́n sì béèrè àtìlẹ́yìn iléeṣẹ́ BCOS náà. Lópin àbẹ̀wò yìí ní ìgbìmọ̀ alákòóso iléeṣẹ́ wa àtàwọn ọmọ ẹgbẹ́ YOSBA fi ẹsẹ̀ àjọṣepọ̀ tó gúnmọ́ múlẹ̀ láàrin àwọn méjèèjì. Ẹgbẹ́ YOSBA jẹ́ ẹgbẹ́ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dálẹ̀ tó lóko lọ́dọ̀ ìjọba. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ atẹ́kùn ètò eré ìdárayá lédè Yorùbá káàkiri àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ sì ló jẹ́ ọmọ ẹgbẹ́ náà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti ṣàpèjúwe ìpapòdà ọ̀gbẹ́ni Ṣẹ́gun Awólọ́wọ̀ tó jẹ́ àkọ́bí ọmọkùnrin olórí ìjọba ẹkùn ìwọ̀ oòrùn John nígbà kan, olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ SAN, gẹ́gẹ́ bí èyí tó dunni jọjọ àti àdánù ńlá lórílẹ̀‐èdè yìí. Gómìnà Mákindé kẹ́dùn pẹ̀lú alága iléeṣẹ́ ìtẹ̀wé ilẹ̀ adúláwọ̀ tó ní iléeṣẹ́ ìtẹ̀wé ìròyìn Tribune, ọ̀mọ̀wé Tókunbọ̀ Awólọ́wọ̀ Dòsùnmú, gbogbo ẹbí Awólọ́wọ̀ àti àwọn alákòóso iléeṣẹ́ Tribune lápapọ̀. Ó ṣàpèjúwe Ṣẹ́gun Awólọ́wọ̀ tó jẹ́ alákòóso olùdarí àjọ tó ń ṣe àgbélárugẹ fífi ọjà sọwọ́ sókè òkun nílẹ̀ yìí gẹ́gẹ́ bí èèyàn takuntakun àti aṣojú rere fún ìdílé Awólọ́wọ̀, ẹni tó fi ipa rere lélẹ̀ ní gbogbo ibi tó dé. Mákindé wá gbà ládùúrà pé kí Ọlọ́run kó tẹ olóògbé náà sí afẹ́fẹ́ rere. Láti túbọ̀ jẹ̀gbádùn àwọn ìròyìn tó jáde nílé iṣẹ́ wa àti àwọn ìròyìn míì, ẹ darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ìkànnì 4léníàádóje, ẹ̀rọ StarTimes ìkànnì 7léníàádọ́fà. Jẹ́ kí n tó máa lọ ẹ̀yin èèyàn wa, a tún fi àsìkò ìran yín létí pé bàbá Kérésì ilé akéde ó ti wà ń yẹ̀wò. Ẹ jọ̀wọ́ ẹ máa mú àwọn ọmọ yín wá láti wá gba àwọn ẹ̀bùn tó kó bọ̀ láti Róòmù. Ẹ̀bùn tó jojú ń gbèsè ó wà ń kalẹ̀ fáwọn ọmọdé. A mọ̀ retí yín o. Kò jẹ́ bí táàrí mọ́ lórí ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ti àkókò yìí. Ìyókù tún di aago 8:30 àṣálẹ́.
bàtà mọ̀ mú ìròyìn wa lẹ́kùnrẹ́rẹ́ wa títí gbà náà ẹ ṣé o tẹ́ ń gbé wa.